Onikoyi on the mix. Onikoyi on the mix. Beba wa mi dele be ba mi nile. Odo ya wa ni more, ejire ayo Ologundudu. Apon be pore, aya baba wo Ologundudu to dara bi epe. Iya wa chief Mrs. Taiwo ni mo nwi, Otun Yeyeoba gbogbo Ilare ka fata. Iya wo loye Taiwo, ayo Ologundudu. Adara ni wa dara legbe. Eni to dara nile, to dara lawujo, to tun da ni gboro. Edun jo bi ejire, iya wo ni wa tutu bi adaba. Iya wo loye Taiwo. Otun Yeyeoba Ilare ife. Eni Oluwa fowo ke to tun fi wa ke. Iya rere e ma ja aye pe. Aya baba wo Ologundudu eni sise. Iku oni yo yin lawujo eyan. Ojo adunun yin lojo oni je o. Oya e ma jo da kini dodo. Iya wa chief Mrs. Taiwo olojo bi. Eyin pelu omo Kinde, ejire yin na ni mo nki lowo lowo. Omo baba wo loye ba nkole lode Ekiti. Eyin omo iya wa abosede lode Ekiti nu e ku orire. Ase yi samodun o, asamodun se mi. Chief Mrs. Taiwo, ejire ayo Ologundudu. Idi ta fi n ba yin dupe, oko ja meji meta. Koda, o tun lelegbeje, akankatan lo je. Tori pe, ogun t'Oluwa ti gbe yin bori. Lati jo ta ti fi yin titi dojo oni. O tun teni fi dupe, Olodumare oba lokanrin kese. Aimoye eyan te jo daye lasiko ohun, ti an ti pada deni agbegbin. Iya wo loye Taiwo, ayo Ologundudu. Se ti wa ri pope loye yin nigba pupa lojo gbogbo. Bi won ba nso wipe ta lo lope. E sa mo wi fun won wipe eyin ni. Eyin ni. Eyin ni. Eyin gangan lo lope ti pope yo. Eni to ba so poro ti yin otope, boya lo mo ru ore t'Oluwa ti se fun yin seyin seyin. Iya wa chief Mrs. Taiwo. Otun Yeyeoba Ilare ife. E ti wa sodun odun yi o. E o se temi lagbara lowo Olorun eni ku. Tori pe ape bi ewe ape. Adara lewa bi osin. Ajimo po ngbo mi bi ewe ririn. Awon mete ta won pa wopo, won gbe eru ya wa Chief Mrs. Taiwo doke agba. Chief Mrs. Taiwo, Otun Yeyeoba Ilare ife. Apon be pore elewa obirin. Eyin menugun elerin eye, arin bi eni egbe ndun. Egbe odun elegan ni obe ki. Egbe odun olori baba mi Ologundudu ni abeun ara ni finre. Iya wo loye Taiwo, olori apesin gbogbo Ilare alawo jijolo. Chief Mrs. Taiwo, Otun Yeyeoba. Ejire ni yin ara isokun. Edun jo bi ti se ri ori kiretete. Okan ba bi eji lo wale to mi wa. Ebu mi kin berele, eki mi kin pada leyin eyin. Edun jo bi ti se ri ori kiretete. Obe ki si be kese. Won be sile alakisa so won do ni gba so. Gbajumo omo ti gbakun leya, ti gbado bale baba to bi won lomo. Wirin wirin loju orogun, eji woro loju iya e. Ejire ti mo bi ti mo jo. Ejire ti mo bi ti mo yo. Ejire wole olowo ko lo. O wole olola ko ya be. Ile alakisa lo kale si to si so won do ni gba so. Bi taye tin lo ni waju lo mo Kinde nbo leyin. Taye la ran nise pe ko taye wo. Baye badun bi odun ko wa wi. O to aye wo tan. Olaye dun jojo bi oyin. Ilo se pamọ Kinde ko wa saye. Edun jo bi o se yan je. E fu mi kin ba rele, e ki mi kin pada seyin. Chief Mrs. Taiwo olojo bi. Iya wa nki yin ku orire. Alajara mat, ayo Ologundudu na ni mo wi. Won ni ke gbo, won ni ke to, won ni ke dagba bi ara kan oke ohun. To gbogbogbo to do mo wu. Omo owu jejeje nigba n todo kini. Won le ti sodun odun yi o. Lagbara Olorun ke se temi. Iya wa Chief Mrs. Taiwo, ejire ode. Oko yin ki yin ku orire. Olowo ori yin akanbi.
Ologundudu apa soja oko oselu ape ninu gbode we ape loju ogun titi de finban okunrin ara nkan ara mara bo loje ejipo mekun won la sodun modun la wa sodun modun asosu mosu a wa asosu mosu won lododun la rorogbo ododun la rawusa ododun la ma ro mobi lori atepe kanrin kese won lodun kan oni de isapo mo so we ninu oko won lododun ni ke mo wa laaye iya wa oloye taiwo ayo Ologundudu emi oni ko yin kiyin ku orire mo ni e fowo pawu e beri gijobi e pepepe le de baba wo Ologundudu lokanrin kese she Mrs. Taiwo Otun Yeyeoba gbogbo Ilare e ni faisan lo gba iya wa she Mrs. Taiwo ayo Ologundudu e ti sodun odun yi o gbogbo awa ta wa pejujo ta be sodun odun yi atunjo ma peju se todun tin bo lagbara lowo Olorun ni kankan o ni ku olale kan ni ko ya ro ni ogun mo fe mo lo abore to ni leta lejo ka mo kira wa pa ofi re pade toju je raju mu oni de be ni kankan emi lo lale kan ni ko yi adi le dogun konko bi owu o ma tori boso ebi titi ya po ta iran Yoruba alujanu oke ti ya pa lai gboran.